Mo ṣe Egusi Ijebu aláràǹbarà kan. Mo wá ní pé jẹ́ n gbá àwọn tèmi débẹ̀. Ní àkọ́kọ́ náà mo gé ẹja àrọ̀ tí àwọn kan tún mọ̀ sí ẹja ọ̀bọ̀kùn. Lẹ́yìn tí mo gé tán, mo fi iyọ̀, ọsàn wẹ́wẹ́ àti omi gbóná sí. Mo fi fọ̀ dáradára. Mo fi ara balẹ̀ fọ̀ ní bí ìgbà 4 sí 5 kó ba lè mọ́ tónítóní. Mo fi ìwé ìnura nu omi ara rẹ̀ kúrò, mo sì kó sínú ayanran. Ìgbà tí mi rí ẹja aborí tàbí ẹja dúdú rà ni mo ṣe dá lábàá láti yan fúnra mi. Fi iyọ̀ fẹ́rẹ́fẹ́ sí, mo dẹ̀ ṣá sínú ayanran kó máa yan lọ. Ògúnfe tó kàn, mo fi iyọ̀ sí, mo dẹ̀ fi ọtí kíkan sí, mo fọ̀ dáradára. Lẹ́yìn náà ni mo gé àlùbọ́sà tí mo sì dà sí ògúnfe náà. Mo fi ìsebẹ̀ omi iyọ̀ sí kó máa sì lọ. Mo fẹ́ràn ṣàkì lọ́pọ̀lọpọ̀ nítorí náà mo ṣètò yẹn náà lápapọ̀. Ibi àwílàdé yìí, mo kọ́kọ́ sun ẹ̀gúsí mi náà nínú ìkòkò dín nǹkan. Lẹ́yìn náà mo dà sínú ẹ̀rọ ìlọta ninja mi. Mo fi tàtàsé sí. Mo fi ata wẹ́wẹ́ rọ́pò ata rodo. Mo fi ojúlówó àlùbọ́sà sí, mo dẹ̀ ṣan irú náà sí. Lẹ́yìn náà mo bu omi ife 2 sí, mo dè, mo dẹ̀ gbé sórí ìyá rẹ̀ kó máa lọ. Lẹ́yìn tí mo ti rí lárídájú wípé ó ti lọ lẹ́múlẹ́mú, mo dà sínú ìṣasùn. Mo fi ṣíbí ọbẹ̀ ró díẹ̀, mo sì dè. Mo yẹ ẹja tí mo yan lọ́wọ́ wò. Mo yẹ ẹ̀gúsí tí mò ń sè wò. Mo fi epo pupa ohun ìsebẹ̀ sí. Lẹ́yìn náà ọ̀pọ̀lọpọ̀ ìyẹ̀fun edé, ohun iyọ̀. Láì fàkókò ṣòfò, mo dà ṣàkì tí mo ti sè tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí. Omi tí mo fi bọ ògúnfe sí, mo rò papọ̀, mo sì dè. Ẹja tí mo yan ti ṣe tán ní àkókò yìí. Bí ẹ̀gúsí mi ṣe ń sè lọ lórí iná, mo tètè ṣètò ẹ̀bà mi sẹ́gbẹ̀ẹ́ kan. Ní àwùjọ òkèlè, ẹ̀bà ni ó gbégbá rókè nínú àwọn òkèlè tí ó dára jùlọ láti jẹ Egusi Ijebu. Bá tó wá lọ jẹ ẹ̀bà tútù, àbùṣebùṣe, kóríta tí a dé dúró, dá ẹran ògúnfe tí mo ti bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sínú ẹ̀gúsí. Bẹ́ẹ̀ náà ni ẹja tí mo yan náà tẹ̀lé lẹ́yìn. Mo fi ṣíbí ọbẹ̀ ro ọbẹ̀ náà kí gbogbo rẹ̀ lè ṣe jọ́mjọ́m mọ́ra. Lẹ́yìn bí ìṣẹ́jú 15, ọbẹ̀ ti ṣe tán. Abẹ́rẹ́ ìbòjú ọbẹ̀ ṣe gúnrégé tó ń já ní nítọ́. Gẹ́gẹ́ bí baálé ilé, orí ẹja ni mo gbé, òun ni mo bá wọ̀ ya àjà. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀bà mi ò fi taratara tútù, mo fi ara balẹ̀ lò bẹ́ẹ̀. Ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ kó máa bọ̀ wá.